ọmọ Ọlátúnjí mo ní ọmọ bínú o mo pé ọmọ bínú o pé mo bá ọ lọ́nà wọ́n mọ̀ pé ọlọ́pàá ìbò kan náà pọ̀mọ̀ ládẹ́ táyé lólú okú oríire oríire rẹ̀ ń tirẹ̀ rẹ̀ o ìfẹ̀yìntì rẹ̀ ò ní já sásẹ́ mo bá ò ní ṣubú dànù láyé o ní báwọn ṣubú dànù láyé láwa ń sìn láwa ń sìn láwa ń sìn láwa ń sìn. Ìbà ọba títí bẹ́ẹ̀ káyé tó bá bẹ́ẹ̀. ọjọ́ bọ́ mẹ́yìn. Ọba tó tóbi àrẹ. Ọba lánàá. Ọba lẹ́dá ọba ní ìwòye ọ̀la ọba títí bẹ́ẹ̀ káyé tó bá bẹ́ẹ̀. ọgbẹ́ débẹ̀. Ìbà bàbá ìbà yèyé. Àṣebà ọmọ rẹ̀ àṣebà obìnrin o. Gbogbo ní pátápátá lábí àlélẹ́gẹ̀ ní kankan. Àtọ́kẹ́ rẹ̀ fọwọ́ lómi. Ọmọ olóòjọ́. ìbá lọ́dẹ tó ní o. ọ̀rí táwọn bí bá dòde ìbá bàbá ẹni là á tọ́jú. ìbá ọba ẹni tó polówó kéré olówó kéré tó gbòòyè ètòjì ìgbà òyè ètòjì tó bí bàbá tó bí lọ́mọ. Káàbọ̀. ìbá àlè ní ọ̀wà nígbà tí ó bá tún ní sí bẹ̀bẹ̀ bá títí ẹ̀yà ìnípa ẹ̀mú ogun nínú ogun lẹ́nu ọba ọba. Táyà lọ́dọ̀. Ẹ̀jì rẹ̀ mọ̀. Báwo náà mi? Ó bàbá mi o. Ọmọ láwọn sì o. Ẹ má bínú pé mo pè é lórúkọ orúkọ lákọ̀ọ́bà aládéládé. Mo wá sórí ìrẹ̀lẹ̀ ní o. Ó kọ́ mi jẹ́ àpọ́njẹ́ ayé o. Àti ìjà ọdún ọdún ayọ̀ mi sí ìbọ̀sẹ̀ ọdún rẹ̀ ọdún dùnú. Mo fẹ́ sọdún o. Aláàjì Táíwò. Èmi gbọ́ nílò ní ìrẹ̀lẹ̀ àtàrọ̀ àtàrẹ̀ èyí tẹ́ ìpọ́tò tuntun wọ́n bí pèrèpé ìbọ̀dún ọjọ́ kan ní fún ìlọ́dọ̀ lọ́wọ́ bá. Àṣeyọ̀. Èmi gbẹ̀ ní bá ṣubú dànù láyé bí. Mo fẹ́ pìtìpìtì ayé wọn nílùú fún ìjọ lọ́wọ́ bá. Èyí tẹ́ àwọn ọmọdé tuntun wọ́n bí pèrèkú. Mo ní ọmọ òwá ní kú máa yí lọ́wọ́. Aya òwá ní kú máa yí lọ́wọ́ lọ́wọ́ ọba. Èyí tẹ́ àfẹ̀yìntì yìí ẹ̀ níbi ẹ̀yìntì ìsádàánù fúnfò lọ́wọ́ bá. Ìgbà ọdún ọjọ́ kan ìfẹ̀yìntì òní ńlá náà ní lọ́wọ́ bá. Ìyá tó bí mi lọ́kọ̀ ní ìkọ̀ọ̀kan lábí ọmọ nílé ayé o. Jáde! Àwọn bàbá kan wà tó jẹ́ pé àbí àmọ́ àbọ̀jà gbọ́rọ̀ gbọ́rọ̀ àbí àmọ́ tí wọ́n jẹ́ pẹ́pẹ́ lọ jẹ́. Irú báyìí náà ló òun àbí àmọ́ ni wọ́n o. Àwọn lára sí o. Torí wọ́n sáré lórí ọmọ. Òun jìyà lórí ọmọ. Òun gbàwẹ̀ lórí ọmọ. Òun gbàmì lórí ọmọ. Ìlàyà láwùrà bí ọmọ wá ní jẹ́ ẹ̀kọ́ dúkú. Ẹ̀ẹ́nì irú pẹ́ sọnù bí ò ṣe bí ọmọ.